ẹwọ ọrọ yi ti kúrò ní má jẹ agbọ gbogbo ẹyin ìránṣẹ ọlọrun pátápátá tẹ ti kúrò lórílẹèdè nàìjíríà tẹ lọ sí outside the country tẹ padà dé nàìjíríà tẹ lè sọrọ mọ tẹ wá dákẹ ẹnu yóò wá gba òdodo mọ nítorí pé ẹ ti jẹ òdodo ẹwọ nǹkan ẹ máa retí ìbínú gbígbóná ọlọrun nínú ilé yín ọrọ eré kọ yìí ọrọ eré kọ yìí ẹ máa retí gbogbo ẹyin àfa ńláńláńlá tẹ wà lórílẹèdè nàìjíríà tẹ ẹ jáde lọ sí outside the country ẹlẹ́ẹ̀kejì tí máa ẹsẹ̀ lọ rí mọ́ kọ́rò pé èyí tí mo rí germany mọ́ kọ́rò pé germany nìkan ló ti ṣẹlẹ̀ àgbà tí mo dé netherlands àgbà tí mo dé italy àgbà tí mo dé germany àgbà tí mo dé switzerland mo dé ìlú turkey mo jẹ lẹ́ẹ̀mejì ìjọba ìlú wọn fún mi ló ń jẹ lẹ́ẹ̀mejì nítorí pé aeroplane ń já mi sílẹ̀ ìlú nàìjíríà àwọn ọmọ wa wá di alágbe káàkiri ayé ẹ̀yin aláṣẹ yìí dẹ̀ ń gbọ́ ẹ̀dẹ̀ dákẹ́ ẹ̀wọ́ ìdájọ́ ń bẹ lórí ọmọ yín sẹ́ ẹyin ọmọ nàìjíríà tẹ bá ń gbọrọ mi bàbá àdúrà ike for seven bàbá ní ọmọ wọ orílẹèdè nàìjíríà ti wọnú ẹrú o ọkọ ẹrú ni ó wà ẹwà gbẹmí bẹẹ ṣe máa ń gbẹmí ẹmọ ọbọ ọbọ kò sí ẹwọ ẹ lè gbá ẹni tí ẹ ò lè gbá ìgbà lọkàn mi àfi kí nàìjíríà ó yí padà tẹ ò bá tún orílẹèdè ṣe àbámọ àti ẹkún ń ra àwọn ọmọ yín fi máa lu ayé wọn ẹwọ nǹkan ara àbọ oníjẹ dadi jio ṣiwọ gbogbo ẹyin jio pátápátá tẹ ń bẹ lórílẹèdè nàìjíríà tẹ ti kúrò ní nàìjíríà tẹ ti cross sí other side lọhùn tẹ rí nǹkan tó ń ṣẹlẹ tẹ dẹdẹ tẹ dákẹ ọlọrun ó bì yín ìdájọ tẹ ẹ bá ní agbára wọn ń pè yín pápá ara àbọ ní pápá àbí pampasì wọn pè pápá àrọ wò lẹ ń jẹ ẹ tí ẹ bá ní agbára ẹ ṣe lóbi ètò elisha nínú ìwé second king chapter 7 ó ní níwò yí ọ̀la kò ní ṣíyàn máa ń nù léyìí ẹ ṣe lọ kíyàn kúrò lórílẹèdè nàìjíríà àwọn ọmọ mo dé ìlú abidjan mo lọ wàásù ńbẹ mo rí àwọn aṣẹwó rẹpẹtẹ àwọn ọmọ yẹn wá bẹrẹ sí sunkún wọn fẹẹ fẹẹ yé wọn fún jésù nígbà tí ò wá sówó mọ wọn owó tí wọn ò fi padà máa ẹsẹ rẹ sówó láàrin chọọchì mo fi dá àwọn ọmọ yẹn padà sílùú nàìjíríà gbogbo àwọn ẹbí wọn bẹrẹ sí súre fún mi ẹlẹyìn sanwó sùkúù ẹ fáwọn kan scholarship èmi gẹ tí mi lọwọlọwọ ọmọ mẹẹẹdógún ni mo ti fún scholarship àti university of ibiledo àwọn ọmọ mẹẹẹdógún ń lèmi náà ti fún ní scholarship ní secondary school tí èyí náà sọmọ mi báyìí orílẹ̀-èdè yìí ni ká ẹjẹ́ ká tó ṣe ẹ máa rin ìrìn 12 hours ní ìlú italy tẹ ò ní cargo slow fẹ àní àrọ ń lo mọ́tò infinity ní ìlú germany àrọ lásán tẹ ẹ bá fẹ́ wọ bọ́ọ̀sì wọn ti dá ààyè sílẹ̀ fún àwọn inbeside àga tí wọ́n máa jókòó sí lọ́tọ̀ gbogbo wọn ni ẹ kíyà fún wọn kíta fún everybody ìyàwó mi 2000 naira ń la fẹ́ san ní hospital ní 5 years ago àárí 2000 naira kún owó yẹn ní general hospital wọn ní ká lọ sí tẹ́sì wọn dá ìyàwó mi padà sílé ìyàwó mi délé ó fi ayé sílẹ̀ ó da ọmọ mẹ́rin ilẹ̀ fẹ́mi nìkan ó da ọmọ mẹ́rin ilẹ̀ ọmọ kékèké ọmọ ọdún méjì ọmọ ńgbà sí ìyàwó mi chelsea òkú rẹ̀ tán ọmọ kékeré mi wà ń bèrè pé dádì wọ́n ti gbé mọ́mì sínú gọ́tà wọ́n ti lọ ẹ̀jẹ̀ ká lọ gbé ọjà dé jọ ẹ̀yìn dẹ̀ ẹ̀wọ́ lẹ́yìn máa gèrè ọmọ irú ọmọ wo lẹ fẹ́ gèrè ẹ̀yìn bàbá yìí ẹ̀gbọ́ ẹ̀wọ́ ẹ̀ má rí mi jù ọlọ́run o ẹ tẹ́ ẹ̀ má rí ni ẹ̀ má wọ́n tó ọba sẹ́ndì àdúrà yìí sí wọn ìjọ tí orílẹ̀-èdè ìbàdàn ò ní sinmi àfi tó ọba sẹ́ndì ẹ̀ ẹ́sìkẹ́sà wọ́n ti bá nàìjíríà jẹ́ ìlú nàìjíríà kọ́láwá yìí wọ́n ti kú alẹ́rú ó dà náà ilé wo ni kò ti sí ọmọ tó ń wáṣẹ́ gbogbo àwọn ọmọ wo òrìṣẹ́ mọ́ wọn kàn kàwé lásán aṣẹ́wó ni wọ́n ń lọ ṣe pé àlọ́mọ yẹn sọ fún mi nílùú italy ó ní dádì oníṣẹ́wò lẹ́fẹ́ kí n ṣe báyìí ó ní àwọn ọmọ mi mẹ́rin bẹ ní nàìjíríà ọkọ ti sá lọ kò sí nǹkan kan mọ́ ẹ̀yin ìránṣẹ́ ọlọ́run dẹ̀dá ké síbẹ̀ wọ́n ń gbowó wá ká ẹ̀yin mọ́lé wọ́n bá ti ń lu owó lọ nàbàdàn báyìí ẹ̀yin náà gba kánjà ẹ wà máa rájú ẹ wà máa sọ pé as I succeed you will succeed alábọ̀ níjẹ́ as I succeed you will succeed ìwọ nìkan yẹn ni kò succeed láyé sí àwọn èèyàn yóò gbọdọ̀ succeed ẹbí ò pa ní mọ́ ṣùgbọ́n orílẹ̀-èdè yìí àwọn kan bẹ tí ń jẹ ìyá tí mi jẹ lánàá tí ń jẹ lọ́wọ́ báyìí tẹ́ ẹ̀ bá dìde ká ẹ tún orílẹ̀-èdè ṣe kó tó pé 2020 tẹ́ ẹ̀ bá dìde ìbínú ọ̀wá sórí àwọn ọmọ yín ẹ̀yin pásítọ̀ tó bá yẹ kẹ́ sọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá dákẹ́ tẹ́ ẹ̀ ń bẹ̀rù ẹ̀ ń sáníwájú jébébẹ́lì elijah ń sáníwájú jébébẹ́lì ẹ̀yin tá a fi àṣẹ ayé lé lọ́wọ́ ẹ̀ ń bẹ̀rù àwọn kiní ládàradà yìí ẹ̀yin bẹ̀rù àwọn aláṣẹ òṣì àwọn tí à ń lágbára ẹ̀yin bẹ̀rù wọn agbára wo ni ń bẹ nínú wọn má jẹ̀mú ọlọ́run tó ń bẹ lórí mi ẹ̀ gbọ́n tí bíbélì wí ni bíbélì sọ wípé ẹ bẹ̀rẹ̀ sí máa sépè fún wọn ìwé ẹ̀rí tàrọ́mì ló sọ bẹ́ẹ̀ chapter 27 verse 13 27 ó ní olúwa sì sọ fún mọ́sẹ̀ pé ẹ bá sórí òkè bá níbẹ̀ yẹn máa sépè fún wọn ó tún sọ bẹ́ẹ̀ nínú ìwé ẹ̀rí tàrọ́mì chapter 11 verse 29 ó ní ẹ sépè ó ní ẹ bọ́ sórí ẹ̀sìn pé orí òkè bá lì ó ní ẹ mọ́ gbàdúrà mọ́ ní ẹ máa sépè fún wọn wọn nílò àdé lọ́wọ́ nínú bíbélì tí ń bá ń parọ́ bíbélì sọ wípé ẹ sọ fún olódodo pé yóò dára fún wọn ṣùgbọ́n ẹgbẹ́ nífẹ̀ẹ́ ni èèyàn búburú tẹ́ ẹ
pa orile de jedo bayi Nigeria le wa so bi eru na wo mo wa wa ntoro je na wa ro wo no ma ani agbale agbale lasan ilu jani owo re accommodation owo re o je 650,000 Nigeria money 650,000 Nigeria money on la eloni bank manager yin gba gbogbo awon omo ilu lohun te eyan ba ti work 55 years mo ma fun ni salary mo ma fun ni le mo ma fun ni moto gbogbo okan re bale Nigeria e lo si Turkey e ri awon moto aeroplane bi 1000 e ma ri Turkish Airlines Turkish Airlines Turkish Airlines Turkish Airlines but Nigeria o ti wa di o di kini kan ri airline omo Nigeria o ra mo nkan ta fin to ile de se iwo ko si awon moto wa ti tori re ko mojo yen o ni jere won o o e ni jere awon mo yen be ni afi te ba to orile de se afi to orile de ba yi pada e fe fo orile de yi ba ke jani laye e ba ro pa awon mo yen ma gere won iro o ibanu je ma wole ta awon mo yen afi te ba to orile de se ke to jade laye te ba ni anointing e lo lori de orile de yi ko ile e wo be ba ronu ku si mi iku o wole to yi be ni agboro tun lu se mi o se nitori owo mo gbowo kan wa kan mi ma sepe fun eni excuse sir e tun lu se be ni e se ina e se omi e se titi eyin wo le soro si bi oro wa iro de npa fun wa you are blessed en so pa we yan bless you mo de to nso gba la won nu inu ni se ju yin awon mo yin di yawu e mo ye awon yawu tin be nu church yin te e kin gba da me wa lowo won e je soro si bi oro wa ke je ko ri le o gba tudu ti ori le o ba gba tudu 2020 e wo abama gbigbona gbogbo eyin omo nigeria e ma sepe fun gbogbo awon asaju wa atawon pastor ta ti travel lo si oke okun ti a ri n to se nbe ta pada wa so to atawon afa chapra mo lafa ti a ti travel lo ta wa so esepe fun won esepe fun won esepe fun won ka to le de se o awon gba lowo meri awon ma life mo tun gba lowo won bi pe so yi pe ibukun ni fun eni to n ro ti alai ni oluwa yo gba ninu idawo emi baba adua no mo wo ti gbogbo aye pe baba adua AK-47 adabi to ba je pe mo ba se kini nitori onkohun sugbon ba ki olorun lo so fun mi pe mo mu o wa so orilede mefe fa yi ko le ba lo ba mi ju se fun Nigeria fun awon alase won wipe kan satunse to ba je olorun ni olorun yo se daju eyin yi be ni yo ri emi lo ani aro arongo infinity ni lu jamme God bless you. I took my dear Lord.